Èkó kì í ṣe ilé mi nìkan, ilẹ̀ bàbá mi ni. Àwọn ìbátan mi ní ilẹ̀ Awori ti wà nígbà tí Èkó sì jẹ́ kéréje kó tó di olú ìlú ilẹ̀ wa tí ó dé àràbà tó kárí ayé. Ojúlówó ọmọ Mùṣin ni mo jẹ́. Mùsùlùmí pọ́nbélé ni bàbá mi nígbà tí ìyá mi sì jẹ́ onígbàgbọ́. Àwa náà sì ti rí ìdojúkọ tiwa lórí èpẹ̀. Mo kéré púpọ̀ nígbà tí bàbá mi dolóògbé. Nínú àdágbé àdáfà ni ìyá mi fi tọ́ mi dàgbà. Lára àwọn ẹ̀kọ́ pàtàkì tí ìyá mi fi kọ́ mi ni láti máa ní ìfaradà, ìkónimọ́ra àti pé iṣẹ́ ni òògùn ìṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere tó mú kí n mọ̀ pé gbogbo ibi tí mo bá fẹ́ dé láyé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run mo lè débẹ̀. Ilé Èkó tí mo ti dàgbà jẹ́ ibi tó kún fún ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bí ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ìlera pípé. Kì í ṣe tòde òní tí ìṣe àti àṣà wa kò jámọ́ nǹkan kan mọ́ nítorí pé àwọn èèyàn kan ti jókòó lórí ọ̀rọ̀ àti nǹkan àlùmọ́nì Èkó láì fi ti mẹ̀kúnnù pé. Mo ti rí bí àwọn bàbá ìsàlẹ̀ olóṣèlú ṣe ń hùwà àfẹ̀mí. Ó jẹ́ ìbànújẹ́ ńláǹlà fún mi láti rí bí àwọn ará ìlú ṣe wà lóko ẹrú ní ilẹ̀ bàbá wọn. Ó wá di pé ọmọ tí bàbá rẹ̀ kò bá jẹ́ olókìkí tàbí kò ní bàbá ń gbẹ́jọ́ kò lè rọ́wọ́ mú láwùjọ. Pẹ̀lú ìdùnnú ni mo fi ń fọwọ́ sọ̀yà lónìí pé mo ní àǹfààní láti jẹ́ ọ̀kan lára àwọn tó gòkè láì ní bàbá ń gbẹ́jọ́. Mo fi ń dá yín lójú pé ọmọ mẹ̀kúnnù lè dìde kó sì débi gíga láì pọ̀n sẹ́yìn bàbá àsàlẹ̀ kankan. Mo fẹ́ ká lè sọ pé Èkó yìí ti gbogbo wa ni. Èmi jẹ́ aṣojú àwọn tó ṣetán láti tẹpá mọ́ṣẹ́ fún ọjọ́ ọ̀la tó lógo. Ìlú Èkó gbọ́dọ̀ jẹ́ ìlú tí àlá ọmọdé láti dé ipò àgbà ti lè ṣẹ. Èyí ló mú mi kí n ṣe ìpinnu ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò òṣèlú yìí pé ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn ìlú Èkó ló jẹ mí lógún. Mi ò nílùú méjì, ọmọ Èkó ni mí. Mo sì ṣetán láti gbé ìgbésẹ̀ tí yóò mú ìtura bá àwọn ènìyàn ìlú Èkó. Mo ti lọ láti Ìkòròdú dé Ẹ̀pẹ́, Festac sí Makoko, Agege dé Badagry. Mo rí bí àwọn ènìyàn ṣe ń lúwẹ̀ẹ́ nínú ìyà nítorí pé wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn. Mo rí àwọn ìgbèríko tí kò ní ilé ìwòsàn tàbí iná mọ̀nàmọ́ná. Ọ̀pọ̀ agbègbè ní àgbàrá òjò ti sọ di èrò ẹ̀yìn. Mo mọ̀ pé ọ̀nà àbáyọ ni ká fààyè gba ìṣèjọba òtítọ́. Mo ṣetán láti jẹ́ ọmọlúàbí tí ẹ ti ń retí. Mo ṣetán láti ṣiṣẹ́ takuntakun kí ìlú Èkó lè dàgbàsókè. Mo ṣetán láti fi gbogbo ara mi ṣiṣẹ́ kí ìpínlẹ̀ Èkó gba ògo rẹ̀ padà. Orúkọ mi ni Dr. Abdulazeez Olajide Adediran tí gbogbo ìlú mọ̀ sí Jandor, tí mò ń díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá alábùradà PDP. Ẹ dìbò fún Dr. Abdulazeez Olajide Adediran Jandor fún ipò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ọlọ́mbùrẹ́là PDP. Power to the people.